Ace-Tainment TV, your #1 birthday arena. Akínyọlá pókú ọdún o. Akínyọlá Èsòlò, happy birthday to you. Akínyọlá Èsòlò, happy birthday to you. Akínyọlá Èsòlò, happy birthday to you. Àpáta dé o, ẹ bá ń ké sí gbogbo bẹjúbẹjú ká bọ́ sóde mi ò kẹ́gbà lọ́wọ́. Gbogbo agúgígọ̀pẹ̀ ẹ bá ń sọ fún wọn ká máa bọ́ ń sáré lò ní kíákíá. Òní lọ́jọ́ ìbí Akínyọlá, òní lọ́jọ́ ìbí Èsòlò, òní lọ́jọ́ ìbí olóríire ẹ̀dá ènìyàn tí mo bá ròde olóríire alálùbáríkà ẹ̀dá ènìyàn. Èsòlò máa wọlé máa rọra, abá òdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dán ọ sí tó tún jẹ́ kó rọ́dún, ọba tó dán ọ sí tí ò dá ọ̀dá. Elédùmarè ọba tí ń bẹ lẹ́yìn rẹ̀ ó mọ́ lára fẹ́rẹ́fẹ́, ó níwà tútù bí àdàbà, ó nà délé ó dúró déédéé. Èsòlò ń lè mí sì ń kí lọ́wọ́lọ́wọ́. Akínyọlá ìwọ ní gbóbìnrin kò lọ́nà tí wọ́n sọ wípé bẹ́lẹ̀ yìí ò bá sọ̀pọ̀ àwọn dandan ni kó sàdísàlẹ̀ àwọn. Dubai ló wà tó ti ń ṣiṣẹ́ ajé wa, kéré òkè òkun délé lágbára bàbá lókè. Àwọn èèyàn mi kan pàtàkì, àwọn ẹni mi rè. Àwọn Ayọ̀mídé Martins ọ̀hún gangan ló ní kí n máa dá kéke lúke. Ó ló ní kí n máa kí ọ, ó ló ní lọ́dún rẹ, ó ní máa kí ọ dáadáa. Ó ní okú ọdún ọjọ́ ìbí tòní, àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. Ó wá ní kí n bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. Àkúrẹ́ nílé yín, Àkúrẹ́ nídélé bàbá tó bí ọlọ́mọ nípínlẹ̀ Oǹdó. Ìwọ lọ́mọ Àkúrẹ́, ọmọ olóyè mẹ́kùn, ọmọkùnrin Àkúrẹ́ tó ń toko bọ̀ tó fagada pẹ̀rin, ọmọbìnrin Àkúrẹ́ tó ń todò bọ̀ tó fìsì mi ló pẹ́ fọ̀n. Òṣì kì í tàkúrẹ́ kó mọ̀ lálà, alátẹ̀mí ń bẹ nínú èyí mi, tiẹ̀ ń bẹ nínú èyí rẹ. Gbogbo ọmọ Àkúrẹ́ àwọn ọlọ́mọ olómi méjì kan péjèèjì lálà. Ọmọ òkè ẹ̀mẹ̀ṣọ́ níbi ó sọ̀pọ̀ sí, mo kí ọ kú ọdún. Ìwọ lọmọ lọ́jà méjì tàn ná lójúmọ́, bàbá ní àrẹ̀kẹsẹ̀ tán wá tí náà mèsì ànáyè sí. Ìwọ lọmọ onígi mẹ́ta tòkè ẹ̀dà, èkíní sowó èkejì ìsoyún ẹ̀kẹta nísọ aláàrin bàbá sọ. Happy birthday to you and I wish you long life and prosperity. Bó o bá sí ń lọ rẹ ló máa bọ̀ ọ́ rẹ. Èèyàn tó bá ní kó o mọ̀ sàmọ́dún, ẹni tó bá ní kó o mọ̀ pẹ̀láyé, ẹ̀yà kàlà ni ó mọ̀ sìnkú wọn lọ, ọrùn ó mọ wo gbogbo wọn ní bẹ́ẹ̀ ni tó ru sìmẹ́ǹtì mẹ́fà pọ̀. Ìwọ ti sọdún èyí ná, àtẹ̀pẹ́ ni wàá tẹ̀lé yìí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Orí ẹ jẹ́ kó o pẹ́ bí Olúpẹ́ ti pẹ́, orí ẹ jẹ́ kó o gbó bí Olúgbó ti gbó, orí ẹ jẹ́ kó o dàgbàlagbà bí àwọn ará àjọhùn. Mo kí ọ kú ọdún, okú ìyèdún. Happy birthday to you ná, and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tó yín á padà sínú kókó, kí bá fẹ̀rẹ̀ bòjò bá ṣe tán fẹ̀rẹ̀ bòjò á padà sínú sàrẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mo ti ṣe tán, mò ń rebi tá àforí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ já gbogbo ilẹ̀ kílẹ̀. Akínyọlá Èsòlò, happy birthday to you. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.